أكرمنا بأحمد ìwọ ní tiẹ̀ o sì dúpẹ́ jákè dáadáa. وزاده فضلا على من أوجد èmi dúpẹ́ o. وزاده فضلا على من أوجد. àwọn yìnyín Ànábì Muhammad. sallallahu alayhi wa sallam. kó lọ wí. وصلى عليه وعلى من شهد من كل من صدقه ووحدا. صلى عليك الله يا أدناني يا مصطفى يا صفوة الرحمن. àwọn àfáà wa. àfáwà. àmín. àmín. tí wọ́n kọ́ wa láti àléfì bá ta sá. tá a fi wá dẹni tẹ́ ń pé àwọn àfáà ní lọ yìí. àwọn àfáà ní lọ yìí. tí wàhálà wọn yọrí lórí wa. lórí wa. ọlọ́run bá kẹ́ ogun wọn. àmín. سلام على أهل العلوم فإنهم bẹ́ẹ̀ bá sí àmì yóò kàwé la. مصابيح علم ẹ jọ ẹ bá ń sọ bẹ́ẹ̀ dáadáa. النجوم سمائه. a kí àwọn òbí wa àwọn òbí wa. tí wọn ò tijú àti jẹ́ bàbá àfáà ìyá àfáà. ìyá àfáà. ìjọkálùkù ń jà bọ́mọ ṣe di dókítọ̀. àwọn ló tẹ́ a lọ́rùn kọ́mọ wọ́n ṣàfáà. naam. àyókò máa bí ẹ́ ǹjẹ́ oní tó ṣàfáà lówó. jóníjó déyàn. ǹjẹ́ oní tó dé èèyàn ọmọ tó sọ lé kéwì. ọlọ́run. بهم يهتدي من يقتدي بعلومهم. àṣà bàbá wa kan a ní ọlọ́run ò jọ wọ́n. ọlọ́run ò jọ wọ́n. ويرقى بهم ذو دائع لتدائه. a kí wọn a kí bàbá wa kábíyèsí ọlọ́fà. kábíyèsí o. náà. بهم يهتدي من يقتدي بعلومهم. waziri. ويرقى بهم الحق. ذو دائع لتدائه. àfáà yóò lò. سلام على أهل العلوم فإنهم مصابيح علم بل نجوم سمائه. مصابيح علم Nurudeen dà. بل نجوم سمائه. ẹ fún àwọn ilé nínú. بهم يهتدي من يقتدي بعلومهم. tó bá kú ẹgbẹ́ fún wọn. ويرقى بهم ọmọ àfáà ni wọ́n. ذو دائع لتدائه. ويرقى بهم ذو دائع لتدائه. ìwọ ń tiẹ̀ tó fẹ́ràn nábì yòó bẹ́ẹ̀ jákè dáadáa. sallallahu alayhi wa sallam. سلام على أصل الوجود محمد ẹ kú àmúlé lọ. ومن كان نورا قبل آدم مصفرا. gbogbo wa. gbogbo wa. ọlọ́jàjọ bá débi oríire. لو سجدت amínà yín kéré. كل الملائكة إذ رأوا على وجهه نور النبي مكررا. bàbá waziri àti kéwú débi al-unsu
billahi wahdahu. Allah. lára nǹkan márùn-ún jọ́sí tá à ń sọ ni. Tanzon ni. ọ̀kàrẹ̀ bọ̀lọ́. ولم يره إبليس ملعون ربه لذلك لم يسجد له وتكبر àwọn ọmọ ajá náà sì mí nà. لذلك لم tẹ fún wọn kíákíá. يسجد له وتكبر àbí sọlá. عليك الله يا أدناني يا مصطفى àwọn ọmọ tiẹ̀ náà. يا صفوة الرحمن yusuf ọkọ yìí ni. لم يره إبليس ملعون ربه sẹrẹ jẹ àfa lára wọn. Bẹ́ẹ̀ni. àwọn àjòkó lẹ́lẹ̀. لذلك لم ẹ̀jẹ̀ tá a fi bí wọn ni. يسجد له وتكبر gbogbo yín ò lálùbáríkà. لذلك لم àmín. يسجد آمين. له وتكبر lábísí Ọlọ́run jẹ́ arẹ́ mi yín ló pẹ́. ibi tá a bá dé ni pé Now, kéèyàn tó lè jèrè jèrè yóò máa nájú pẹ̀lú Ọlọ́run. pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run ni ó máa bá nájú ọ ní àsìkò tó yà sọ́tọ̀. sọ́tọ̀. ó yẹ ìní ẹ sọ̀kalẹ̀ ń sìn ẹnìkan kó bá yín níbẹ̀ ẹnìkan péré tẹ́ bá fọwọ́ ara yín lé sọ̀kalẹ̀. Yóò kó báyìí. دعي كل وأنس به تستريح tẹ́ bá mọ̀ lójú mo ti dé ń sìn yín ni ẹ kì í máa sùn dọ̀lá ni. Bẹ́ẹ̀ni. فكل عناء وكل حزن yorùbá náà bẹ jákè dáadáa. Sallallahu alayhi wa sallam. كل وأنس به تستريح فكل عناء وكل حزن ìwọ náà bíra rẹ̀ Bírẹ̀. àsìkò wo gan-an lọ́ fi ń da rẹ̀ pọ̀ mọ́ lọ. Lọ́ra ayè tọ́lọ́run. bíra rẹ̀ pẹ̀lú òní o mo lo wákàtí méjì mo fi ń tìláwà ni Wọ́n fi ń tiláwà. mo lo wákàtí kan náfìlà ní fi ń yàn Nífẹ̀ẹ́ yàn. mo lo wákàtí kan zikiri ní fi ń ṣe Ń dákọ̀ ọjọ́ tí Ọlọ́run. a ti bí ọ ǹjọ́ tí ẹ̀ wáyé rí. àfìrẹ́gbè ó lè wo tẹlifíṣàn dago mẹ́ta òru àmọ́ àti pé ọlọ́run ó dogun fún un. Ó dogun fún. دعي كل وأنس به تستريح afẹ́gun afárá karùn-ún lẹ́nì Bẹ́ẹ̀ni. kéèyàn tó lè dẹni táwọn ń pè tèmi ni Tèmi ni, tèmi ni. ọ̀rọ̀ ra pọ̀ mọ́ lọ́hùn Ọ̀dà rẹ̀ pọ̀ mọ́ Ọlọ́run ọ̀ yìí lára ọlọ́run tí ó pọ̀ tí ó pọ̀. ẹ̀yin ọ̀dọ́ tiẹ̀ ráàyè ẹ lásìkò sọ́jọ́ kó jáde lé ọ. فكل عناء gbàdá wa ń kékèké àdán bàbá wa láàmú so kò rọrùn kọ́ ọmọ kan ó dà mí láàmú ń gbó jìgìjìgì. وكل حزن lára tí rọrùn nìyẹn o. فكل عناء وكل حزن gbàtí bàbá jẹ́nsì wá sí níta ẹ̀ Rahimahullah. bàbá dorí kodò báyìí bẹ́yẹ bá balẹ̀ àgbọ̀dọ̀ gborí. wọ́n ò bí ọ ní pé kí ló tó ara rẹ̀ balẹ̀ ẹ sí nígi àwọn tó tírẹ̀nì àwa nù. Bẹ́ẹ̀ni. دعي كل وأنس به تستريح kódà tí ànábì bá ń ṣe kútúbà ànábì Muhammad Sallallahu alayhi wa sallam. táwọn sàyẹ bá dúró báyìí Tó bá dúró. nígbà tí ò sẹ́mi lára àwọn ọmọ ni Bẹ́ẹ̀ni. kò sẹ́ni tí ó mì. ọ̀rọ̀ lóun ó mọ wọlé sí àlá Sí wọ́n sì àlá. ń gbọ́ yẹlẹ̀ kan náà. فكل عناء àlìkáàsì وكل حزن bẹ́ẹ̀ ni mo fẹ́ fún àjàmá kì í ṣe bókibòkí ká máa bọ́ wá sí ká máa ṣeré pa Ká máa ṣeré ìrẹ́gbẹ̀ gbè. lọ́wọ́ ṣeun Ìranù. tó bá ṣe yìí lọ bá wa máa lọ ilé ijó tí a dálẹ̀ fẹ́gbẹ́ rẹ̀ Bẹ́ẹ̀ni. ẹgbẹ́ rẹ̀ wà lọ́ọ̀ nísìn basila ń gbàwẹ̀ lọ́yìn wọ́n ń sòsì lọ́bí ẹran sẹ́wọ̀n Bẹ́ẹ̀ni. lọ àárín wọn Láàrin wọn.
Now. إلى الله فاسكن ودع من ترى. olùwà tó ń bẹ níwọ̀n àṣẹ ní náà. Naam. ọlọ́run ni ọlọ́farati. Ọlọ́run ni ó farati. tásínú ọlọ́run. Tán sínú ẹ̀. ودع من ترى. ìparí mo fẹ́ lò. فما لمرئ دونه من سكن. tí mo fẹ́ lò nù. Naam. lẹ́yìn ọlọ́run Lẹ́yìn Ọlọ́run kò sí ní ta lè sẹ́tù pẹ̀lú mọ́tò ní dá wàhálà rẹ̀. tí ò ní dá wàhálà lẹ̀. ẹ ráàyè fọlọ́ mọ́ Fọlọ́mọ 24 hours wákàtí mẹ́rìnlélógún. 24 ọ̀wálẹ̀ yọ̀kánlẹ̀ fọlọ́ fún Ọlọ́run èyí tí ẹni fi ṣe tí ẹ ní. Ọ̀kan yìí tí ẹ ní. ọ sì lọ lórí ìrégbè. Lórí ìranù. sàárì ló ti bẹ̀rẹ̀ ẹjọ́ ẹ̀ ló ṣẹ́gbọ́n tó ṣẹlẹ̀. Ah. wọ́n láàgbọ̀ ó bá bẹ̀rẹ̀ wàhálà ó rojọ́ fa ó bó sàárì ó kò kọ́ kó kárí àlùwàlá ó ní mo ṣe ara mi. tó fi dìrọ̀lẹ́ ẹjọ́ ń kanra ni Wọ́n ń kanra ni. kò sí tó kó má gbààwẹ̀ ọlọ́run ó ṣépèlé. Yóò jẹ́ níyà rẹ̀. فما لمرئ دونه من سكن. ẹ jọ̀ọ́ Naam. gbogbo ẹni tó ti gbé ní family man níbí Níbí. ìjẹ́ olórí yín wúrí kẹ́kọ̀ọ́ mà àtìyàwó jọ Naam. kẹ́mú tẹ̀sùbá la ilaha illallah Kẹ́ máa dákọ̀ Ọlọ́run. ẹja ṣe iye báyìí ká ṣàdúrà fọmọ wa àtàrà wa ká sórí rẹ̀. Ká soríire. rárá o ọ̀yẹ̀dẹ̀ tí wọ́n ti bí ọ ẹ̀ ṣàdúrà lórí rí Allah. ọ̀yẹ̀dẹ̀ tí wọ́n náà ti kọ́ ọmọjọ bí ìdùn ẹ̀ bẹ́ lọ́n ọlọ́mọdórí méje ọ̀sìn lọ́ọ̀ ní jàmá ọ̀ ikú àwọn ọjọ́ kẹ́ máa bẹ́ lọ́n. Jàmáà kan ju eléyìí ń lọ. àfi bọ́ọ̀ràn wọn ń sìgá Mm. ó wá fẹ́ kọ́ ọmọ rẹ lẹ́kọ̀ọ́ ẹ̀ gbọ́ Naam. ó wá kínní kan nàìjà tí a máa rin òhò ibẹ̀ ló ó wá sí Ó sì. ibẹ̀ ló wá kó ẹ máa wo Ẹ wo rán dáadáa ẹ wo. ọmọ rẹ wọn tó yọ àyálẹ̀ àwọn ọmọ rẹ tó ti ń dàgbà lọ yìí wọ́n ti kọ́ wọn ní sọ̀kísọ bọ́lọ́ Ọtí kwan sí ná. wọ́n tẹ̀yìn ọmọ wò tọ́mọ rẹ ọmọ bọ̀ tí ó sáré pa á Hmm. pé orí ibúre mọ́jọ mọ̀ mi ó kọ́ sí ẹ Òfòrè. òfòrè èyí lẹ́ fi ń najú nílé yín Hmm. Lẹ́fín kọ́ ma. ọlọ́run mẹ́ta tó ti ké Kùránì yọrí ọ̀wá yàn wọ́n ń sẹ́ bóyá ìwọ ké sáwákà ìwọ ké Yásìn Kí máa lè wọnú lé kí yín. mo lè wọnú ilé yín àfirégbè Allah. ilé tí wọn bá ti máa pe ọlọ́run orí ibú ò ní tán bẹ̀. Allah. فما لمرئ دونه من سكن. ó dà kí ni ń ṣèwọ gan tó ní lídìí àdúrà nílé yín Bẹ́ẹ̀ni. ọmọ rẹ wá jí láàárọ̀ wọn kàn wọ skẹ́ẹ̀tì lásán wọn sì rìn ká ọ̀yàn wọn ń sẹ́ Hmm. wọn ti skul dé náà àwọn ọmọkùnrin ń ta rọ́bà ọ̀jẹ̀ wọn mọ̀ pé ọmọ ẹni ọlọ́run làwọn ọmọ àfáà Ọmọ àfáà. mùsùlùmí Allah. ọ̀yàn wọn ń sẹ́ oríire. Hmm. فما لمرئ دونه من سكن. ọlọ́run sì ń sọ̀rọ̀ Bẹ́ẹ̀ni. kí lọ́lọ́run sọ òní àná jalisu máa ń já alásàní Allah. ọlọ́run lémi ọlọ́run Èmi Ọlọ́run. ẹni báyìí lè jòkó tì mí Jókòó tì mí. wàzírì tó pè mí tó jòkó tì mí Tó jókòó tì mí. ọlọ́run ni mo ti jòkó tì Èmi náà ti jókòó tì. ẹ̀sìn pọ́lọ́run tóbi Allahu akbaru. àti bá a ṣe ń bẹ lálẹ́ àtọ́lọ́run ti jòkó tì á Ó jókòó tì á wá pẹ̀lú wa. ọlọ́run láfa ìjòkó tì mí Hmm. ẹni báyìí lè jòkó sí mi lọ́rùn ọlọ́run ni mo jòkó tì Èmi náà jókòó tì. èso oníráàyè láyé rẹ̀ Láyé ẹ̀. ṣe jòkó tọ́lọ́run Hmm. bá a ṣe pè é bá a sì láti títí lẹ́tì máa kàn ọmọ mọ̀ síbà Bẹ́ẹ̀ni. tí bá ṣe DPO gidi tí a gbé wáyé Bẹ́ẹ̀ni. kódà ń tún pè lọ́la kó tún jáde lẹ́ẹ̀kan sí i Bẹ́ẹ̀ni. ọmọ bú kó tún bá kọ́ kú nílẹ̀ Hmm. ẹ̀rí pé lẹ́ẹ̀mọ́ yá o. Wọ́n tán lẹ̀. DPO tí wọ́n ṣe gbédè yìí ọmọ gidi ni Ọmọlúwàbí. òun ló jáde lọ́sàn-án gan fúnra ẹ̀ níjó ni ó lọ fà ẹ́ sì bọ̀fà jẹ́ Ẹ bọ́fà jẹ́. ìlú àwọn ẹni ọlọ́run Ìlú àwọn ẹni Ọlọ́run. Ìlú fọkànbalẹ̀. ó sì yọjú sí mi mo lọ́ọ́ káre kò síṣẹ́ rẹ asọ̀pọ̀tì ẹ
àwa lẹ́yìn irú ẹ̀ ọlọ́pàá tá a fẹ́ nù bẹ́ẹ̀ ni kò gbéregbè. alánàyà da'il kulla. gbogbo ọmọ tí a máa ń fi efi sun agbolé lè yá mi ò mọ̀ yá ó mọ gbogbo bẹ́ẹ̀ ní sìn ó firi mo kọjá ń bẹ n ò rí àwọn ọmọ làlátà mọ́ mo ní èé ṣe tẹ́ẹ̀bà tẹ̀ wá sí assembly ilé Yusuf orí olówó adòdò àkàndé Allah síwájú tààrú àwọn olóyè ká ti máa sọ sí ẹ̀sìn nílé bàbá yín tẹ́ẹ̀bà jẹ́. Allah da'il kulla wa anis bihi tastarih. ilé tí a ti fẹ́ sórí ibú yìí ibẹ̀ ni sàárè bàbá náà wà. Allah fakullun ana wa kullun hazan. Yorùbá níbi dáadáa jẹrẹ. sallallahu alayhi wa sallam. faskun. ẹ̀yin tẹ́ kú ládùúgbò yìí ẹ lọ́jọ́ kó jẹ́ bẹ́ẹ̀ bá ní tí ẹ kọ́ yín lójijì àwọn àánú àtọ́ ni wọ́n mú yín. bẹ́ẹ̀ ni kò sẹ́yìn wá o. torí kíni náà ẹ ní máa dà wá sí ìbáṣìbò níbi tí ọ̀fà dé dúró pẹ̀lú ọmọ gidi ẹ kéré sí kẹ́ dà wá láàmú bẹ́ẹ̀ ni táwọn fẹ́ bá yín jà lókù lókù níbi tí a nẹtíwọ́ọ̀kì dé lónìí tí ìyí apá wa dé Nàìjíríà ẹ̀ bẹ́ẹ̀ ni tí a bá mú ẹlòmíì yóò gba àwẹ̀ mẹ́ẹ̀ẹ́dógún tí wọ́n ní filẹ̀ ọmọ burúkú máa dà á láàmú ẹ mọ̀ mọ́ gbólójú ọ̀sán ẹ máa yàdá ẹ máa yà yọ̀bẹ ṣé n tẹ́ wáyé wá sẹ́nu. ìkànnì àwọn eléni ó sì kọrin náà arùpàṣẹ ní kọjọ àsọ̀rọ̀ gidi ni náà ó ní ìwọ sá máa jà kiri gbogbo ẹgbẹ́ rẹ̀ ń ra léèsì ìwọ sá máa jà ìwọ sá kiri máa jà kiri. fìjàbí ó náà ọmọ olówó ń yọ bí ọjọ́ ẹ̀rọ ọmọ olòṣì rádaràda bó lọ wí. da'il kulla wa anis bihi tastarih. ẹ mọ tí ń jọ mí lójú náà àwọn ọmọ tí wọn dàgbà lójú wa wọn sì tarú wa lójú. àbílẹ̀ iná ẹ̀kọ́ ni ilẹ̀ ni àmọye ìrìn tó jòkó bíi kọ́mọ ẹlòmíì nínú wọn bẹ́ẹ̀ ni èyí tí wọn gba kánópì tí wọn fi kó àmọ́. èyí tí o pẹ́ran súná rẹ ẹ wá dàgbà tán ẹ wá jẹ́ àdúgbò sinmi ẹ níṣẹ́ àfikẹ́ máa mú gbó Allah ẹni tí ò lówó gbó yóò máa mú ẹni ẹni wọ́n ń fa ẹni àtẹwé ìbẹ́pẹ àti tọ́lẹ́ẹ̀tì ilé ìgbẹ́ ilé ìgbẹ́ àbádùgbò ikọ́ mélòó ló lè bóde pọ̀ ń sàgbà wa ẹ bóde ọmọ 20 àwọn ọmọ tí mo bí gan àwọn náà jáná sí ìjọ tá à ń ṣe wá sí ìkómọ ẹlòmíì bẹ́ẹ̀ ni ó bà mí nínú jẹ́ pé mo ṣe wá sí ìjọ tí wọ́n bí àmọ̀kọ́ ọmọ tí ó yànù kálá àráyè. Allah àti yóò bá anábì òwá wá sí ni. da'il kulla wa anis bihi tastarih. ẹ mọ gbọ́n tó náà ń sọ lálẹ́ yìí. náà abẹ́ ẹ̀gbọ́n ni náà ẹ dá mi lóhùn. náà ṣé jòkó tó lọ abẹ́ jòkó tì í. àjòkó wọ́n lọ́ọ́ lẹ́yìn bá tí jòkó tì mí tó ń ṣètì bá bí ọwọ́ ìyálẹ̀ta 9:30 to 10. tí ń pè mí tí ń pè mí kó tó lo owó dé kó ti pè mí. wọ́n dúró de ni àwọn alájẹrẹ ó dúró de. bẹ́ẹ̀ ni ọ̀wá ń jí lọ jà èyí ń lọ kírun ọ̀fà tẹ̀sùbá ọ̀ràn ti pọ̀ lọ́hùn bọ́ọ̀sì tó gbá lọ sí ká. ẹni tí jọ ta ọ̀ràn tiẹ̀ bọ́ọ̀sì tó gbá lọ sí kí ni. ló ṣe wálé ọlọ́kọ̀ pé ọlọ́run kan tó kú òǹlé. bẹ́ẹ̀ ni ọlọ́run sọ pé mí ni máa para ayé kí wọ́n má dán ọ lóhùn. ẹ̀wọ̀ ń tàǹtà àwọn aláwùsọ. mo dọ́ ọ̀dà rẹ̀ wọ́n sì máa rà lọ́lẹ́ni tó tì ọ́ èyí tó pọ̀ ọlọ́run kan tó kú òǹlé nù. ọwọ́ àǹkárá mọ́ máa kanra. ẹ béèrè kejì. náà ó ní wọ́n mú tí o man àtọ́ àní ẹni bá tẹ̀lé tèmi. tó tẹ̀lé tèmi ọlọ́run ọlọ́run ní ma tẹ̀lé ká ni. èmi náà máa tẹ̀lé ká ẹ sì kọ́ lọ́n tóbi. Allahu akbar ọ̀gá làjò gbọ́ sẹ́bẹ̀yìn náà bá mi lọ gbogbo mi tí mo dé kí ni à ń bá ká nílẹ̀ yìí kí ni à bẹ́ẹ̀ ń ni bá ká bẹ́ẹ̀ ni kí ni à ń gbé tẹ́ ń gbìn. gbàtí fi pariwo àsí náà ní ìjú
ìjú. ìjú Ṣàngó Ọ̀tà Naam. Mákà mẹ́fà ti dúró Allah. tẹ ń ha fáwọn àfa wọ́n tún ha mọ́tò Allah. ń táwa ń rí Kánò ló jẹ́ kó rire mọ̀ wá ṣe ẹ̀yin Bẹ́ẹ̀ni. tẹ́ ẹ̀ rí tó dá láyé àforí ibú. ẹgbẹ́ yín gbọ́kọ̀ wà àdúgbò ẹni ó sanwó lẹ̀ Ah, torí tí bá wá pé njẹ́ òun lẹ́tọ̀ ogun rú ẹ ẹ ń ju epo mọ́tò ẹ̀ rẹ̀ ń ju epo mọ́tò rẹ̀ elébi. wọ́n tún ti ń yọ táyà ẹ̀ ti ń yọ bátìrì ọkọ̀ lọ nísìn ẹ padà sun ẹ̀wọ̀n. bẹ́ẹ̀ bá lè tẹ̀lé tọ́lọ́hún ọlọ́lẹ́mi náà tẹ̀lé tiẹ̀ bẹ́ẹ̀ni. ẹjọ́ níbẹ̀ yẹn kí ló ń fa wàhálà bó o lọ wí. da'ili kulla wa anis. ẹ filẹ̀. ẹ filẹ̀ ojoojúmọ́ ní máa ń nkún wá wá sí ń wá. owó ló wá gbà ní nǹkan kan ní ẹ filẹ̀ Ẹ filẹ̀. àwa tó wá bá ara òní wá bẹ́ẹ̀ni. wọ́n ń bun àwa náà àfi ká bunrú wọn bẹ́ẹ̀ni. ìwọ́lá àlẹ́ bùn tó rárí pọ́ lẹ́ni ọ bó ń ṣe rí kọ́ ni wọ́n rí. Allah. Ismaila àjò kọ́kọ́ gbowó jẹ bó o lọ wí jẹ. wa anis bihi tastarih. ó ní àfa àmúdà lè diwo ní bẹ́ẹ̀ni. àfa àmúdà yìí máa dúró di àsìkò oorun ni bẹ́ẹ̀ni. ó ń kí irun déédéé. ọ sì ní kò nọ́mà ìwọ tó lọ ń wá fún gbogbo nǹkan tó fi nọ́mà ọ̀rọ̀ lọ ń ṣètò ọ̀ kírun. ẹ̀ tó dé mà ká mà kọ́ lọ́wọ́ ní tí ó bí Ah, toró ti yọ fíìsì ẹ̀ síbẹ̀ gbogbo fíìsì tọ́lọ̀ ń yọ lára ẹ̀ ó wá fi tòrún sí Allah. pé máa sinmi máa sinmi. ẹ̀ lé bá mi gógùn yàngò bí sọ máa Bẹ́ẹ̀ni. lọ jẹ́jẹ́ nì bẹ́ẹ̀ni. bẹ́ẹ̀ tọ́ kò ní dáhùn tó bá ti dédé owó tí ó fi jẹun ń lọ lé ti ẹnu ìwọ náà fún lówó tó lọ fi ra gbó àbá mo gbó ni ọ mo gbó àbí tó gbó lọ wí. fakulluni ana wa kulluni hazan. ẹni bá yóò máa nẹ́bí òní sọ́fò. sallallahu إذا alaihi شئت wasallam. تسعى بكل فضيلة wọ́n mú tí ìhùn man àtọ́ àní Allah. ẹni bá tẹ̀lé mi tó tẹ̀lé mi. ẹni Allah Allah. ẹ dá mi ló ma Allah. ẹwí kẹta kó kilẹ̀ Allah. ẹ̀yin ọmọkùnrin yìí àbájá tó ń rápálá débẹ̀ o ó dáa àpádọ̀ yín lálẹ́ ìwọ obìnrin kúrò lẹ́gbẹ̀ẹ́ wọn ọmọ mi ń gùn wọn ìwọ náà ní ẹ wá wá yà fún ẹ yà fún ẹ. yà fún wa. ففي ذكر مولانا جميع الفضائل. wọ́n rápálá bẹ́ẹ̀ni. àgbàjá tó wọ bẹ́ẹ̀ o bẹ́ẹ̀ni. ó dáa àdúrà rẹ ó gbà. bẹ́ẹ̀ni. ففي ذكر مولانا جميع الفضائل. wọ́n ní gbogbo tí ń jẹ́ oríire oríire. níbi ká pe ọlọ́run ló wà Ká pe Ọlọ́run ló wà. tó lọ́kàn rẹ̀. ففي الله. ذكر مولانا جميع الفضائل. waziri في ذكر مولانا جميع الفضائل. bó lọ ń wọ́lá lọ níbi ká pe ọlọ́run lọ́lá wà. ibẹ̀ ló wà. bẹ́ẹ̀ ni ń gbé. إذا شئت تسعى بكل فضيلة. wọ́n ń darí bọ̀ wọ́n á tún yá àbàdàn. náà. ẹ wo báyìí gọ́fúnà ṣe ń sáré pàdé wa Allah. ẹ wọ́n sẹ́nitọ̀ tẹ́ ń dun lẹ̀kùn ọkọ̀ lẹ́kùn ọkọ̀ bẹ́ẹ̀ bá ti pe ọlọ́run gbogbo nǹkan ni ó tẹríba fún. ni ó tẹríba fún. ففي ذكر مولانا جميع الفضائل. ọ̀gá ọlọ́pàá wọn ń sáré bọ̀ wọ́n wá ń sáré. ó ní mo ní wá kí ni Ó ní wá kí èmi lè ni. pàdé lọ́rin jò ní Bẹ́ẹ̀ wọ́n ni. tún júwe ara ẹ̀ fún mi. Allah. ẹ ṣàdúrà fún mi. iṣẹ́ tí kìrì nù kápọ̀ lọ́nà. ìwọ tó fẹ́ gbé ẹ̀yìn pé ọlọ́run kí n gbọ́. الله. إذا شئت تسعى بكل فضيلة. ọlọ́run lèmi ọlọ́run èmi ọlọ́run ẹ tó bá tẹ̀lé tèmi Tó tẹ̀lé tèmi. wọ́n máa tẹ̀lé ká káàkiri. yóò rí mi níwájú yóò rí mi lẹ́yìn yóò rí mi yóò rí mi lọ́tún. lẹ́gbẹ̀ẹ́ yóò rí mi yóò rí lẹ́gbẹ̀ẹ́ mi lósì. yóò rí mi lókè yóò rí mi nísàlẹ̀ Allah. tó bá tún wá sùn ń wà tó dúró tì. Allah.
ففي ذكر مولانا جميع الفضائل ẹ̀wì. ففي ذكر مولانا جميع الفضائل Ntaka Nabi Muhammad. sallallahu alayhi wa sallam. Gbàtọ́ ọ̀lọ́dọ̀ Halima. Naam. Halima tó Sàdíyà. Ìyẹn jẹ́ Sàdíẹ̀. Ìyẹn jẹ́ Sàdíẹ̀. Àmín. Ta ló máa ń sọ bẹ́ẹ̀ yẹn? Sàdíẹ̀. Díẹ̀. Radiyallahu ta'ala anhu. Àmín. Ìyẹn jẹ́ Sàdíyà. Halima ni kí mo pè é? Halima. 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 Good. Ìwọ ni jẹ́ Sàdíẹ̀. Díẹ̀. Adíẹ̀ yẹn ni. Ẹni Khadija. Èyàn jẹ́ Kubura. Gbàdé parí ẹ olórin kan tí o máa ti ń sọ Khadija tó ara Kubure. Kubure. إذا شئت أن تسعى Mo lọ wí. بكل فضيلة Halima. Ó ti di pé ọmọ ara ní Anabi Muhammad. sallallahu alayhi wa sallam. Ó ní pọ́ ọmọ ara ní. Orí pọ́ máa ra ní Níta ni Halima. ní Anabi Muhammad. Anabi wa Muhammad sallallahu Kì alayhi í wa sallam. wájú kó tẹ̀lé ẹ̀ yókù jáde. Naam. Kán bá kidnap ẹ̀. Kidnapping ti bẹ̀rẹ̀ tipẹ́ o. Tipẹ́. Wọn ò mọ ni. Bẹ́ẹ̀ ni. Ẹ mọ̀. Bàbá tó bí Anabi sallallahu alayhi wa sallam. Abdullahi Naam. wọ́n fẹ́ kidnap ẹ̀. Allah. Níjọ́ tí wọ́n rí ìmọ́lẹ̀ Anabi lára ẹ̀. sallallahu alayhi wa sallam. Ó wá lọ náà gbẹ́ lọ sí bùkátà. Naam. Ní ẹ bá lọ dá lọ́nà. Adalọ́nà. Ọkùnrin 21 Naam. gìrìpá wò ń parí. Òun parí. Sọfíù nàró. Wọ́n tó méjì rẹ̀ báyìí. Méjì méjì. Wò ń parí ilé wa nù. Tí bá ń rìn tóòrò ẹ̀rù ó sì máa bà yàn. Bẹ́ẹ̀ ni. Giwa. Èmi fẹ́ kó bá yàn lójú. Ìjọ́ mẹ́ta yóò mọ rísítà ni. Bí ológo tẹ́lẹ̀ yóò padà gbàgbó. Yóò lógo. ففي ذكر مولانا جميع الفضائل Dàdó lè jà. Olọ́mọ tó gbójú. Bẹ́ẹ̀ ni. Ó ní mẹ́rin ló lára tèmi. Ó nu. Wò ń parí. Àpáta. Yóò kàn ọ́ wò. Ọmọ pé nǹkan sí ọ. Bàbá rẹ̀ ní agbára. Wà ní ma wà léèlè. Wà ní ma Allah akbar. Sami. Jama. Abdullahi kì í sọ̀rọ̀ ẹ̀. Insha Allah. Wọ́n dá lọ́nà. Wọ́n dá lọ́nà báyìí. Wọ́n rán wọn sí pé kí wọ́n lọ kidnap ẹ̀. Wọn ò fẹ́ kí ìmọ̀lẹ̀ ànábì wáyé. Kó wáyé. Ẹ gbọ́. Náà. Àwa lọ yin àwọn géńdé. Àwọn géńdé. Àwọn alùmọ̀kọ́ kí ìyá rẹ̀ ó tún nà. Kó tún nà. Pé kí lọ wá dọ́dọ̀ ẹ̀. Abdullahi sì ní very tiny. Kò sára. Àmúrẹwà. Ó yá yìí. Torí ìmọ̀lẹ̀ ànábì wà lára ẹ̀. sallallahu alayhi wa sallam. Ó fà kẹ́ni báyìí. Ìmọ̀dí. Ilẹ̀. Òun kí ń jà. Bẹ́ẹ̀ ni. Ànábì ní ń jà. Ànábì ní ń jà. Yòǹbó rẹ̀ jèrè. sallallahu alayhi wa sallam. Kí mo wá fẹ́ lò. Náà. Ànábì wa tọrọ yọ̀ǹda. Ó ní màmá. Màmá. Àyókù mi tẹ́ ń darán lọ yìí. Náà. Ẹ jẹ́ ń tẹ̀lé ẹ lónìí. Ẹ jẹ́ ń tẹ̀lé wọn. Halima ní kò sí ti ń jẹ́ báwọn. Ó ní tẹ̀ bá jẹ́ ń tẹ̀lé ẹ ẹ̀rọ lé apá kan. Ẹ ṣàbòsí nù. Ara àjọ ń gbọ́dọ̀ yín ẹ sì lè bẹ̀ wọ́n ṣé kẹ́ má bẹ̀ mí. Kẹ́ má bẹ̀ mí. Ẹ bẹ̀ mí. Ẹ bẹ̀ mí náà. Iṣẹ́ náà fẹ́ ràn tí wọ́n hàn. Ó já. Eré. Àfọ́ òkè ọrí kọ́ dànù lásìkò. Lẹ́yìn wákàtí kan ni mo lọ tọ̀ ni. Bẹ́ẹ̀ yóò tọ́ omi ọ̀yún kù nídìí rẹ̀. Ìgbà mélòó lèèyàn fi ń tọ̀ tán. Irọ́ ni ọmọ sí ọ̀fẹ́ jíṣẹ́ mọ́. Làlùbáríkà fi wọ́n. Ló fi wọ́n. Ìwọ ọmọ tí a bá ránṣẹ́ máa dunnú. Iye orí tí ó sìn ọ́ nù. Wọ́n ń dájọ́ fún ọ nù. Tí wọ́n ti lè pọ́ọ̀tì pé ìyí máa kọsẹ́ ni àlùbáríkà kù láyé rẹ̀. Allah. Ọmọ kí ó ṣe pa fóònù fàáfàá.
ó ní wọ́n ń disturb máa ṣe ọjọ́ ayé ti dóde ọ̀ alọ̀sùnlé àlùwàlá àni wọ́n ń dà láàmú gbogbo wọn la ní lọ́dọ̀ kọ́nà bá yí wọn. àmín. octopus ni wọ́n bẹ́ẹ̀ gé kàkan wọ́n tún wù mí bẹ́ẹ̀ gé kàkan wọ́n tún wù mí. إذا شئت تسعى بكل فضيلة. àní bá tẹ̀lé wọn. sallallahu alayhi wa sallam. ẹni kí mo fẹ́ lò. naam. bí wọ́n ṣe ń da àwọn ẹran lọ kìnìún kan jáde nínú igbó ni. kìnìún yọ báyìí. ó yọ. ànábì kan gbà wájú ni. Allah. ó wà náwó. ó ní bó lọ ń bọ̀. bó lọ ń bọ̀. tí ń bẹ láàrin wọn ọ jẹ ẹran níbí. sẹ́yìn bó ṣe síjú orí wo kìnìún báyìí kìnìún kan lórí kodò ni. Allah. sallallahu alayhi wa sallam. kò lè wojú ànábì má. sallallahu alayhi wa sallam. ànábì máa lọ báyìí. máa lọ. ó sì tọ́nu báwọn. Allah. ó ní wá wọnú igbó yìí. wọnú igbó yìí. tó a fi kúrò láyé ọ gbọ́dọ̀ dé àdúgbò bíi ma. Allah. torí bí táwa ti ń dẹran jẹnu. kí ló fà á mùtí ó lè máa àtọ àní. Allah. máa àtọ àní. ẹni báyìí lè tẹ̀lé tèmi. tẹ̀lé tèmi tiẹ̀ náà. èmi ló tẹ̀lé tiẹ̀. ọ̀sẹ̀ tọ́lọ́ bí ẹlẹ́kùn mọ́ kò ní bọ̀. kò ní bọ̀. sọ ti ṣètò ọlọ́run náà. ewu ni ewu la rírí. nígbà tá à ń ti ń jí sí ọlọ́run bọ̀ yìí. bẹ́ẹ̀ni. ففي ذكر مولانا جميع الفضائل. ẹ dá mi lóhùn dáadáa. náà. ọlọ́run tó wá sọ ó ní wà gáàfírù mọ̀nísítàgfàrà ni ẹ̀dá tó bá wá àforíjì lọ́dọ̀ mi. lọ́dọ̀ èmi ọlọ́run. ọlọ́run bẹ́sẹ̀ rẹ̀ ṣe lè wò ó tó. tó. mo ju kí n má foríjì lọ. mo ń foríjìn. ọlọ́run àtúbà. àtúbọ̀ ọlọ́run foríjìn wa. ọlọ́run ní kí n má foríjì yàn n fẹ́ bẹ́ẹ̀. n fẹ́ bẹ́ẹ̀. àbùkù kọ́ ní kí n foríjì yàn nínú ọlá mi ni. nínú ọlá mi ni nínú ọkọ mi ni. náà. ẹlẹ́sẹ̀ ni ọbí tèmi ó ní Allahu Akbar. Allahu Akbar. tóra àṣẹfà. àṣẹ o. gbáǹkọ́gbì. ẹsẹ̀. kàbáyìrí. ẹsẹ̀ ńláńlá. àwọn ẹsẹ̀ gbàngbàngbà. kọ̀ǹgbà. ọ̀kárì. إذا شئت تسعى بكل فضيلة. ọlọ́run wá fún wa nírò dùnú. náà. tẹ́ẹ̀mù lọ lé lálẹ́ ẹni kí ọlọ́run sọ. náà. ó ní àṣàhárù ṣàhárí. ọlọ́run lóṣù tẹ́ ń gbáwẹ̀ tẹ́ ń dààmú yìí. tẹ́ ń dààmú yìí. èmi mú lóṣù yẹn. èmi mo ní tèmi ọlọ́run ni. ṣe ń kéde lẹ̀. náà. ẹ gbọ́. náà. wàlà abdu abdi. ẹrú tí sì ń pè mí ẹrú mi ni. ẹrú mi ni ẹrú mi ọlọ́run ni. ẹ gbọ́. kọ́lọ̀ ń tóbi ni. Allahu Akbar. tíra kan sàlẹ̀ ń bí. náà. ó ní wàlẹ̀ ìbáàdù ìbáàdì. gbogbo àwọn ẹrú tí ń dààmú tí ń gbàwẹ̀ bẹ́ẹ̀ ti jókòó yìí. náà. ọlọ́run ẹrú mi lẹ jẹ́. kí ni gbà mí kí n fìyà jẹ. kí n fìyà jẹ kí ni mo fẹ́ gbà ń bẹ̀. ojú àánú ni fi ń wò yín ẹ̀ mọ́ ni. ẹ mọ̀ ni ayé ò bá ti parẹ́. àṣàhárù ṣàhárí. èmi mú lóṣù. èmi mo lóṣù tèmi ni. jàmáà ta ló ní Ramadan. Allah. kódà ó ní asọ́mùlí wa ana ajzi bihi. الصوم لي وأنا الذي أجزي به. ọlọ́run mi ni mo làwẹ̀. èmi mo ní. èmi sì ní sàn lẹ́sàn lórí ẹ̀. lórí ẹ̀. èmi mo lóṣù mi. èmi mo ní. ẹ ṣe ń sọ sùn mi lóṣù yẹ̀yẹ́. kọjá lu kan bẹ̀ yẹn lọ́sẹ̀ ẹ̀gán wọ́n sì tún ta ẹmu. ẹmu. mo ní wọn ní mọ́ mo lu yìí. lára tí mo bẹ lọ́n tó fún mi. náà. bí ilé-kéwù mi ṣe jìnnà tó gbogbo sàkáání rẹ ẹ lè rí nǹkan mi lẹ́yìn mọ́ṣáláṣí àti ilé-kéwù. bẹ́ẹ̀ ni. mo sọ fọlọ́ ni. ọlọ́run sì gbàdúrà. àwa ń tò dé bọ́ǹjọ làbáróbì nǹkan tó tó pẹlẹbẹ. níbo. ó tu ọrẹ gá gbogbo nǹkan kan ṣẹ́sì. mo wá pe ará àdúgbò mo ní ẹ lọ sọ fún un. tí kinní ìbá di alẹ́ kó tó ká kú ò àtòun àtàyè tó tó sí wọn ní exist mọ́. bẹ́ẹ̀ ni. àdúgbò mi wọ́n ti máa tọ́tí. ọtí. kí wọ́n ní ní jíṣẹ́ ọlọ́run fún. yìí ti ń bẹ̀rẹ̀ nù. ó wá tún kọjú sí mọ́ṣáláṣí hospital tí mò ń kọ́ lọ. La ilaha illallah. mo ní nísìnyí kó máa kó igbá rẹ̀. àfira.
atẹ́gùn àwọn agbé kínní ìṣẹ́síṣẹ́ mú kù Ah, àwọn agbó lọ sínú mọ́sálásí mọ́sálásí. tani kí wọ́n á ní mú ìmáàmù ní àbí dàdá nì. Allah. bí ìbá ṣe pé kò sófin ilé 70 sí mọ́sálásí lọ́tún lóòró níwájú Níwájú lẹ́yìn. kò gbọdọ̀ ta ọtí ń bẹ̀. Bẹ́ẹ̀ni, èèwọ̀ ni. àbíjọ́ mu lọ kú tọ́nu tá a wà ní mọ́sálásí kan ní wọ́n bá ń jọ àsonto Àsonto. àṣẹlẹ̀ ọtí ló wà níwájú. La ilaha illallah. La ilaha illallah. wọn ò ní gbàgbé mi láì Bẹ́ẹ̀ni. mo kàn gbé àwọ̀ mi wọ̀ ni mo ní ẹ kọjú síbẹ̀ nísìn ẹ máa pé ó kọ ọlọ́run báyìí ó túká ni Bẹ́ẹ̀ni. níbo Hmm. níbo Níbo? ògidì ní tá ń wò ó Now. níbi tí ẹ kọ́ lájà mẹ́ta o ìpìlẹ̀ chọ́ọ̀chì ògidì rí nù Bẹ́ẹ̀ni. àfọ́sàlá ti náwó sílé dùndú Hmm. mọ́sálásí ògidì nígbà yẹn èyí lè gbẹ́júmọ́ gbàtọ́ náà wà ní enífùn kan ọ̀nà ìbejì lẹ́yìn gbẹ́júbá tó wà ní ọ̀nà enífùn kan Onífun kan. onífùn kan Now. sọrí mọ́sálásí ògidì tó ń wò lọ́ọ̀kan yìí ibi tó wà tẹ́lẹ̀ kọ́ Allah. ìrètí ló wà Now. sọrí níbi tí ẹ kọ́ mọ́sálásí ògidì sí ní sìn ibi tí yàrùkí ti ń ta ń jẹnu Allah. igi ńlá kan wà bẹ̀rẹ̀ gẹ̀dẹ̀ báyìí Hmm. ìyá mi dáná lé mọ́ tó níbi tí wọ́n dàgbà sínú. Àwa kiri. ṣé wàá rí àfọ́sàlá tí wọ́n fẹ́ wá kírun ní mọ́sálásí Ní mọ́sálásí ló bá náà. gbọ́ tí wọ́n la gbogbo ní Àfáàndá. láàrin níbi ìsíbi kò yẹ kó wà báwọn yá kàyó ló bá tán. Allah. àwa bá nílẹ̀ kí lè fi ń sí èyí Hmm. èyí lè má mú gbogbo ohun tí ò dá wá yí mọ́sálásí po Po. ẹ̀ wá rí nǹkan ṣe. Ẹ̀rí nǹkan ṣe sí. mo ti gbàṣẹ ti Central Mosque Bẹ́ẹ̀ni. mo gbádùn mi láìpẹ́ gbogbo alalẹ́ tẹ̀ ń ṣe rádaràda o ilé ọmọ ìyá ó láìpẹ́ Insha Allah. ìtọ́ wa ń gbọ́n èèyàn Ah. ó wá na nọ́ọ̀sù sára mọ́sálásí. Mọ́sálásí ilé Ọlọ́run. Ilé ó tún kó tó wá Ọlọ́run. gbọ́n. gbogbo ohun tó wúlò lọ gbọ́dọ̀ lára rẹ̀. Ah. ما كان يشكو عظمداء ذنوبه فليأتي في رمضان باب طبيبه. Àlìkáàsì ó ní wá rahmatu rahmati ọlọ́run ní ìkẹ́sì èmi mo nìkẹ́ Èmi mo nìkẹ́. kò sẹ́ni tí ń lé fún Kò sẹ́ni tí ì lè mọ́ kẹ́. kí ní ẹni tó bá ga bèrè Bẹ́ẹ̀ni. kẹ́ ẹ ti yẹ kí n fún ọ Kò tán lọ́dọ̀ Ọlọ́run. àánú ọ̀tán lọ́dọ̀ mi wá rahmatu rahmati. kí ló dé tán bí ẹni ó ga Ẹni ó tó tán ga. lọ́dọ̀ ọlọ́run ni Kò tán. ẹ gbọ́ Now. ẹ á máa gbọ́ o onífàmọ́ da'ani fi hadha shahr ajabtuhu Allah. ẹni báyìí lè pè mí nínú oṣù yìí Nínú oṣù tá a wà yìí tó bísí pẹ̀lú mi tó ń pè mí. ọlọ́run ni òun dá lóhùn Òun dá lóhùn. tó o bá ní bùkátà tí o ti bí ya Tí ò tí ì bí ya. gbọ́. Allah. ويفوز من عرف صيام الله. بطيبه. wa man sa'alani ẹni báyìí lè tẹ́wọ́ sí mi tó béèrè nǹkan Tó béèrè nǹkan. àtọ́yẹ̀tuhu mò ń fún ní tó béèrè Èmi Ọlọ́run ó fún ní tó béèrè. tẹ́wọ́ rẹ báyìí tó o bá ní tó béèrè ni o torí ọlọ́run ti sú ọ wá gbé sókè ọ ní Allah Allah. torí mi ní tí n tó ń béèrè lọ Allah. Allah. ọmọ tiẹ̀ o Now. ìwọ tó o bá béèrè o. ẹ̀wọ̀n ọ ní Allah Allah. أوليس قال الله في ترغيبه. ìwọ tó ń béèrè àsìkí ọ ní Allah الصوم لي وأنا الذي أجزي به واسأل إلهك. ẹ̀yin obìnrin tí ẹ fẹ́ wọlé ọkọ gidi ẹ ní Allah واسأل إلهك بره ونواله. ẹ ní bọ́ sọ́wọ́ aláwìn Àmín. يعطيك فضلا ọmọ mi من لدنه جزيلا. kí lè fi ń sí èyí Kí la fi ń ṣe yìí? واسأل
ilahaka. dákun má gọra rẹ lóru yìí dákun wọn má sùn. àti bọ́sẹ̀ náírà tó lè kọ́ dìrì báyìí bẹ́ẹ̀ ni má ṣe rárá àdámá dákun má ṣe rédèrèdè. dákun gbé ọwọ́ rẹ sókè ọ ní Allah. Allah. was'al ilahaka birrahu wa nawalahu. ọlọ́run Allah. wọlé yìí jẹ̀mọ́ yìí Hmm. àti kóléyà mi lórí yín Naam. gbogbo tèmi náà bẹ lọ́run sí kọ́lọ́n jẹ́ orí bẹ́ẹ̀. yu'tika fadlan ọlọ́run wọlé àti ìpamọ́ra láti dá yín lóhùn. min ladunni jazila. ẹni Allah. yu'tika fadlan ẹ sọ bẹ́ẹ̀ dáadáa. min ladunni jazila. ẹ sọ bẹ́ẹ̀ dáadáa. Allah. wajhadi asaka Abdul Mumin. تنالها فيما بقي wọn ní lọ́ọ̀kì ọ̀. بالجد وحذر ọ̀ní sí yàn bá rìn ọ̀ní sí yàn bá rìn dákun. ẹ ní síyàn bá rí. ọlọ́mọdé mi náà sí yàn bá rìn o. amina àmín. ẹ sí àmì dáadáa. بالجد وحذر ẹ̀yin obìnrin ò sí àmì أن náà. تكون غفولا. ọlọ́run mọ̀ wo bá a ṣe kéré máa wo bọ́ ọ ṣe tó. bọ́ọ̀sì tó ní ẹ ọwọ́. ti ń sunkún ọmọ níbi ọlọ́run fà fún ọmọ lálùbáríkà. وصل إلهك kódà ọlọ́run tí ò bá sí ń bì tá a ronú kàn bẹ́ẹ̀ ni ọlọ́run bá pín ọmọ kàn. ọlọ́run kó bá fọlọ́mọ. ونواله. ẹ̀yin ọkùnrin mọ́ ni mo yọ yín lẹ̀ náà ẹ̀ ní sí obìnrin fẹ́ àmín ẹ̀ ní sí ọjà rà. àmín. inú mi dùn lálẹ́ yìí. wàláì níbi tá a kéwòn dé lónìí opportunity ńlá ni wàláì ẹ tún bá mọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni tí yóò fi dùgbà tá a sọdún ẹ gbọ́dọ̀ sí dáadáa o bẹ́ẹ̀ ni sẹ́yìn bá tún lè yẹ̀ lọ́dún ni ó yẹ ìgbénu. ó yẹ ìgbénu ó yẹ ìgbénu. يعطيك فضلا من لدنه جزيلا. ẹ máa gbọ́ náà olúwa mínísítà dáàni adé ìtùhù ẹ tó bá béèrè ìmọ̀nà lọ́dọ̀ mi. lọ́dọ̀ èmi ọlọ́run ń fọ̀nà mọ́. èmi ọlọ́run ó fọ̀nà mọ́ náà ọ̀fẹ́ níyàwó ọdúnkọ́lọ́ ń fọ̀nà mọ́. ọlọ́run fọ̀nà mọ́ mi tó dá lómi ó ti sílé wọ̀ bẹ́ẹ̀ ni ó ti sọ jàrá. ó sí ọjà rà ó sí obìnrin rà ẹlẹ́nu kúlà. Ah, hello. واسأل إلهك بره ونواله. ẹ máa gbọ́ tọ́lọ̀ ń wí o. náà wọ́n ní ja'altu hadha shahra hablan bayni wa bayna ibadi. ó ní oṣù yìí oṣù yìí ọlọ́run ní lókun tó so ẹrú mi pọ̀ mọ́ mi. Allah okùn chain ẹ̀gbọ́n ja'altu hadha shahra hablan bayni wa bayna ibadi. Allah ó ní oṣù yìí òun lókun tó so èmi àti ẹrú mi pọ̀. èmi àtẹrù mi olóṣòwápọ̀. inú oṣù yìí ni ẹ súnmọ́ mi jù. náà dákun máa bọ́lọ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni kó jòkó tí ọ nísìn bẹ́ẹ̀ ni yóò sì máa dà nísìn. nísìn àmín. àmín. sọ́ọ́dí wọ́n tó o bá máa ṣeré tọ́ ọ máa ń ṣeré tó o fẹ́ ṣeré dẹ̀mí. lọ́tọ̀wọ́ rẹ bọ́lẹ̀. Hmm, àwa gan tápá àti gungi bẹ́ẹ̀ àti ni gungi iye ọ̀la ẹ̀rù bẹ́ẹ̀ ń ni bà wá bẹ́ẹ̀ ni kò ṣeré ẹ̀rù ń bà wá ẹ̀rù ń bà wá tọ́ra rẹ̀ tó dáa fún orí tí ò dáa fún mọ́ bẹ́ẹ̀ ni wọ́n ń dẹ́rù ó bà wá bẹ́ẹ̀ ni ìṣesí ọlọ́run ṣe predict kò sára tí ò lè dá. kò sára tí ì dá kọ́ya síríọ́sì kọ́ ọmọ tó ń ṣe tó ń fi ṣe bókibóki sọfọ́nà kó gbà lọ́rẹ́ kó gbà á kó gbà á. kí lè fi ń ṣe èyí ìyà kò ṣe é mú mọ́ra kò ṣeé mú mára bí ìyà bá jẹ̀yàn dáadáa yóò ràn mí èèyàn bẹ́ẹ̀ ni yóò tọ̀ràn. ìwọ tó fẹ́ jìyà tẹ́wọ́ rẹ kọ́ ní Allah الله يعطيك يعطيك فضلا من لدنه جزيلا. ẹ wá máa gbọ́ نعم ẹ wá máa gbọ́ náà kódà èyí yóò wá dùn mọ́ ju gbogbo tí ń sọ lọ àmín. ó ní wọ́n mà náà táwọn ọmọ bíi wà sọ̀la Allah bíi pẹ̀lú òru yìí
pẹ̀lú òru yìí táwa yìí ẹni tó bá dì mọ́ òru dìmóòrù tó yìí fi sí àkàtọ̀ síwájú mi síwájú ọlọ́run yóò déwájú mi kí alẹ́ kan náà yóò gúnlẹ̀ lẹ́ẹ̀kan náà. bọ́rọ̀ yìí ṣe dùn tó ọ̀sìn bọ́lọ̀ ń tóbi. Allahu akbaru. kafadila min laduni ujazila. àwọn ọ̀rẹ́ ọlọ́run ti lọ ilé ìjà mẹ́wàá ní àyín. thumma qutada bil hashimi muhammadin azikal wara fil alamina usula. ewì. azikal wari fil alamina usula. ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ gbàmú ọ̀nì la ilaha illallah. La ilaha illallah. azikal wara. azikal wara fil alamina usula. jẹ̀ǹgbà wọn náà. azikal wari lè gbà mí mú ẹ̀rú ń bà ọ́ jẹ̀ǹgbà ọmọ fil rẹ̀. alamina usula. jẹ̀mọ́. Naam. ẹ wá máa gbọ́ o. Naam. ha oríire mi tún dé tí n bá sọ sínú yín ó dùn Naam. oríire mi tún dé fa Naam. ẹ̀gbọ́n tó lọ́n wá sọ ó ní túbà lidzakirina Allah. gbogbo ọ̀n tó bá yẹ lé pé la ilaha illallah. La ilaha illallah. ọlọ́run mo ti yọ́nú sí i. Mo ti yọ́nú sí ثم ẹ. اقتدى بالهاشمي محمد أزكى الوراء في العالمين أصولا. أزكى الوراء في العالمين أصولا. ọlọ́run ń fa nírò dùnú yìí. Ní ròdùnú yìí. ẹ dákun kí n má wà lálẹ́ yìí inú mi kò ní dùn Wallahi. kí wọn náà má gbọ́rú èyí inú mi kò ní dùn Aṣọ ó ní nǹkan nù. túbà lidzakirina ẹni báyìí lè pe ọlọ́run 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 bí n bá ń bínú sí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ mo ti yọ́nú sí mo ti yọ́nú sí i, ó dẹni ìyọ́nú lọ́dọ̀ èmi Ọlọ́run. àsáwọlẹ̀ ní ìyọ́nú Àwa lẹni ìyọ́nú. ẹ gbọ́ la ilaha illallah la ilaha illallah. لا إله Fadiri. إلا الله لا إله إلا الله ibadallah rijalallah ainuna بعون الله لا إله إلا الله لا إله أوي. إلا الله وكنا بالله سناس بفضل الله لا إله إلا الله لا إله مامي، إلا مامي. الله على ببرياني وجبريل وتوراة وإنجيل لا إله إلا الله لا إله مامي، إلا مامي. الله وما في أي تنزيل عيننا رجال الله لا إله إلا الله لا إله إلا الله الله فيا رباه يا ربي ويا غوثاه يا حسبي لا إله إلا الله لا إله أوي. إلا الله أزل يا سيدي قربي وألحقني بأهل الله لا إله إلا الله لا إله إلا الله مددت يدي إليك لكي تمد يديك نحو يدي لا إله إلا الله لا وزيري، إله وزيري. إلا الله لتنقذني وتوصلني إلى ما فيه لرشدي لا إله إلا الله لا إله إلا الله كيف رؤيت تتركني ونار الشوق في قبضي لا إله إلا الله لا إله إلا الله يظن بنا الحسود لنا ظنون طبقة بلدي لا إله إلا الله
الله لا إله إلا الله ألا يظن بنا الحسود لنا ظنونا طبقة بلدي لا إله إلا الله لا إله إلا الله ألا ولم يعلم بأنك به وفي ناصر أبدي لا إله إلا الله لا إله إلا الله فهيا على وهيا على لنا يا صاحب المدد لا إله إلا الله لا إله إلا الله ألا مددت يدي أنا وجميع من يهواك من ولدي لا إله إلا الله لا إله إلا الله أنا كل هلم يا سندي هلم هلم يا أددي لا إله إلا الله لا إله إلا الله لا إله ليس لي حول فإن الحول لله لا إله إلا الله لا إله إلا الله ولا من قوة إلا إليه لا إله إلا الله لا إله إلا الله فإن ليلى ميدان قصير والله لا إله إلا الله لا إله إلا الله الله يا الله يا الله تداركنا بأهل الله لا إله إلا الله لا إله إلا الله الله عباد الله رجال الله إننا بعون الله لا إله إلا الله لا إله إلا الله الله وكونوا عوننا بالله أسان أصاب بفضل الله لا إله إلا الله لا إله إلا الله الله بقرآني وجبريل وتوراة وإنجيل لا إله إلا الله لا إله إلا الله وما في أي تنزيل عيننا رجال الله لا إله إلا الله لا إله إلا الله فيا رباه يا ربي ويا قوساه يا حسبي لا إله إلا الله لا إله إلا الله العزل يا سيدي قربي واركني بأهل الله لا إله إلا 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 الله إلهي ليس لي حول فإن الحول لله لا إله إلا الله لا إله إلا الله الله ولا من قوة إلا إلهي قوة الله لا إله إلا الله لا إله إلا الله ولا من ليس لي حول فإن الحول لله لا إله كاجوكولي لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله ọlọ́run tún wá parí ẹ̀. ó parí ẹ̀. olùwà túbà lílùmùtìrìnà. Allah. gbogbo ọ̀sán bá tẹ̀lé tèmi. tẹ̀lé tèmi ọlọ́run. Allahu Akbar. Allahu Akbar. ọlọ́run ni mo ti foríjì wọ́n. mo ti foríjì wọ́n. a máa kú oríire. a kú oríire. àtàrífò. jama. jama. kí ẹnìkejì ọlọ́kú oríire. ló kú oríire. anali bọ́dá táyé ẹ kú oríire. fatilubuni tajidini. ọkú oríire. anali a kú oríire. fatilubuni tajidini. jama. naam. aligasi ẹni bá lójú inú. tó lójú iná. yóò ti di ní tó sọ̀kalẹ̀ báyìí. yóò ti máa ń pé ọlọ́run ọba ti wà ẹni pẹ̀lú wa. Allah. أتعرف غافرا للذنب دوني
ọmọ mi. أنا الغفار فاطلبني تجدني. ẹ̀rí tí mo nàró ara mi Bẹ́ẹ̀ni. sì yá sí i. أنا الغفار Allahu Akbar. فاطلبني تجدني. ìmáàmù kí ló ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn. ọlọ́run kò ti ká rí yín pẹ́ gẹ́gẹ́ bíi tí ó wà ní ọwọ́ mi bè é ó ń béèrè pé ọmọléèwé lòun so ó wá ń béèrè pé kí ni tí àwọn lè máa ṣe tí ẹ̀kọ́ tán bá ń kọ́ wọn tí òfin ni máa lọ. mo ti sọ níjó ni ìwọ náà sì wájú wá sí ẹ máa ṣe ya alim ya alim ya alim ẹ máa ṣe 313 sómi ẹ máa gbé mu ọpọlọ yóò sílẹ̀. Now, eléyìí béèrè pé obìnrin tó bímọ sílé ìyá ọkọ rẹ̀ ò wá ráàyè láti wá tọ́jú rẹ̀ ní ọlọ́mọ so àwọn tó wá ní pé kí ìyá ọlọ́mọ kó máa kọ́ máa ń so ní ibi tí ìyá ọkọ rẹ̀ wà ó ní rárá wípé òun yọ̀ǹda kí ìyá rẹ̀ lọ tọ́jú ẹ̀ wípé ṣé ó lẹ́tọ̀ọ́ bẹ́ẹ̀ àbí. kò lẹ́tọ̀ọ́ èsì ọ̀rọ̀ ọjọ́ ni ní fọ̀hún ilé ọkọ náà ti tọ́jú ọmọ ilé ọkọ wọn hùn béèrè ni kò lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀ èèyàn ò lè kú tán nílé ọkọ ààrẹ tí ó tọ́jú ọmọ ń bẹ a lè sílẹ̀kùn yìí ńlẹ̀ náà. eléyìí náà ń wà ní ilé ọkọ wípé òun ti bí ìyáálé adákẹ́rin ẹ̀ gúnlẹ̀ láyọ̀ àmín ṣe náà. ó lóun wà nílé ọkọ òun ti bí ọmọ mẹ́rin àmọ́ òkú màrátà ni ọkọ òun débi pé àwọn ẹ̀gbọ́n rẹ̀ àwọn àbúrò rẹ̀ àgán ń sọ pé òun pé ìyàtọ̀ tó jẹ ìtó ọjẹ́ wọ́nà kọ́ gbọ́nà lọ ó lóun á ń béèrè pé só lẹ́tọ̀ọ́ kóun ò fọkàn ńlẹ̀ kó lọ́wọ́ ẹlòmíì ò sì fẹ́ ṣe sí náà. ó dà ọ̀rọ̀ rẹ lé sí ṣé ó ṣe bẹ̀rẹ̀ wà dágùjàkú ni àbó ti bẹ̀rẹ̀ tipẹ́. èwo nu méjèèjì. tó bá ló ti bẹ̀rẹ̀ tipẹ́ kí lóun tọ́ ìbímọ lórí mẹ́rin kì í sáà sọ ní ló bẹ̀rẹ̀ dáadáa ọtí mọ́lẹ̀ yẹn bú tẹ́lẹ̀ ọtí léètì ó sì léètì fún ọ wà báwọn bọ́ọ̀ bá jèrè ọkọ ọ jèrè ọmọ sọ ti gbọ́. èsì nù ó yá. eré ni òun sùn gbàgbé lọ ó wá di àsìkò sàárì ó jí láti kí àsùbà tán kó òun tó jí ó yóò kó oúnjẹ ni kò lè fóúnjẹ ṣeré wọn ní sọ mọ báwẹ̀ ń sọ ní àbí. ọ tó kọ jẹun tó bá wọn. máa gbàwẹ̀ lọ báwọn bẹ́ẹ̀ni bọ́lọ̀ ti kọ tiẹ̀ ní yànjọ́ náà nù. bẹ́ẹ̀ni àwẹ̀ ògbó last card check up sí ọlá kádàrá tiẹ̀ nù. kádàrá tẹ́kẹ̀ká kádàrá tí wọ́n yẹn nìyẹn wí tiẹ̀. naam ó ní obìnrin ó ti sàlọ̀ alátán ó wá ìṣèwà lọ tọ́ gbogbo oyin tí wọ́n ń tọ́ sójú òun ṣé ó ba àlọ́ alá rẹ̀ jẹ́ àbí kò bàjẹ́. èyí náà ò bà kó ṣe kó bàlù àlá rẹ̀ jẹ́ kò dáa ni àbí kò dáa ni wọ́n fẹ́ lọ pàdé ọ̀fà nàbì ni. kò dáa mọ̀ sí bá ìwòlọ́ tún wá kùn lẹ́yìn àlọ́ àlọ́. ẹnu yoyoyo kò dáa mọ̀ sí balgazi ọkùnrin láyọ̀ ó dilé ọba láàárọ̀ la náà. naam ó ní ọmọ ọdún mélòó ni ọkùnrin ní àbúbìnrin lè dà tó jẹ́ mùsùlùmí kó yí ìrun tó di ọ̀ranyàn fún. irun ọmọ ọdún méje a ti sọ fún wa. ọmọ ọdún méje tó bá pé mẹ́wàá tí o bá kí ẹ wá mọ̀ nà wọ́n ẹ kó ìyá fún tààrà ẹ wú egi mọ́. eléyìí ó ní àfẹ́sọ́nà àmọ́ kì í ṣe. Anjola, how old are you now? 7. kò sí wàhálà ọtí tó díyà púpọ̀ mo ti bí jù ní oní 7. ìrún ti má wọn láǹtì. lójú ta ni ìdájí ni ó ti wú ẹ́ńgì. dókítà ń gbọ́ tiẹ̀. naam ó ní àfẹ́sọ́nà àmọ́ kì í ṣe àfà àwọn gbogbo ìgbà ni wọ́n máa ń sọ sí létí pé àfà ni ọkọ rẹ̀ gbọ́dọ̀ jẹ́ wà ní bó ni kò sí. ta ni ń sọ sí létí tó àwọn sójú oorun ní ti ń gbọ́ bóyá lọ ń wulẹ̀ fún ni. tó bá ṣàfà rẹ̀ ni kò burú Naam. bí mùsùlùmí ló wù yín ẹ sì máa bá lọ bí sẹ̀rífù ló wù yín ẹ sì máa bá lọ ọmọge ọ̀fà ẹ láṣejù pọ̀ bí mùsùlùmí ló wù yín ẹ sì máa bá lọ. ìyàwó kan làfáà ni. ó ní wọ́n sọ sí létí ìwọ náà jẹ́ pé ẹni tí ń pè ọ́
àkùnmẹ́ni tí ń pè pa àfa ló yẹ kó fẹ́. àrí nǹkan ládùúgbò wí látàárọ̀ ohun tó ń gbọ́ tiẹ̀ náà ó ní ń sàlálá ń gbọ́ tiẹ̀ jẹ. ó ní tẹ̀gbọ́n-tàbúrò kan bẹ ọkùnrin lẹ̀gbọ́n àbúrò jóbìnrin ọkùnrin wá jogún oko bàbá rẹ̀ so ó wá wí pé àbúrò ń bóyá ń dààmú pé kó náà mú apá kan kó náà máa rí nǹkan bẹ́ẹ̀ so àwọn méjì tí wàá dàgbà àti wàá kú àwọn ọmọ ọkùnrin àwọn ní àwọn fẹ́ gba oko bàbá àwọn. dákẹ́dákẹ́ wọn ò tó kí wọ́n gbà tọ̀ kì í ṣe pé fún láyè kan kó máa lò wọ́n ò fún lógún tiẹ̀ ní. kápẹ́ náà méjì péré ni wọ́n bí wọ́n la oko sí mẹ́ta déédéé ọkùnrin ó kó méjì